莫非我觉得没联系还是我是要过去哈哈欢迎你老外哟咱们问到不知道你要老外就不要给你要是要老外的呢我说大家一起别人你是干嘛别跑不要我们不要You know who Christ are for. You see, just know why I'm even here. I don't want to come and cross something that you are. Hello, see, finish you. You get a move after a little bit of money for it. I think I'm ready.Kí ló dé? Bọ́dá àṣẹ sí mà. Owó ìlú ìkan ti, wọ́n ti ẹ̀ fún èèyàn láàyè kí èèyàn sọ̀rọ̀. Dádì. Ekele. Ẹ̀ka sọ̀ dádì. Ekele. Faisal. Adara fún yín. Àmì sà. Ọlọ́run kò dáwọ́ lé yín. Àmì dádì. Ẹ̀ ń ré kọjá lọ. No, dádì mi ré kọjá. Ẹ̀yin náà mo wà. Mo ti ń wá yín. Lémi. Bẹ́ẹ̀ni dádì. Ṣé o sì. Mo ti ṣe díẹ̀ tí mo ti ń wá yín gan dádì. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Tẹ bá wọ̀ mí látò kéde lẹ́ báyìí. Ẹ máa rí pé graduate ni mi. Bí mi náà ṣe wà yìí. Mi ò tọ́ ẹ̀rọ mi tọ́ lọ́wọ́ yín o. And as a graduate, tẹ́bi bá ń pa mi, mi ò nílé kàwé. Dadi, you understand? You need to assimilate. You need to differentiate. You understand? You throw all of you because you're being family there now. You need assistance in me. See, my ribi abi change. Bi abi 200. Abi anything all of you. Can be help me as a graduate. Me throw all of you because you're being family there now. You need assistance in me, Dadi. Ekele. Era sir. Adara fun yin. Ami sir. Olorun ko da wole yin. Ami sir. Ero 200 le fe bere. Le wa so oyinbo to po to yen. Àbí ẹ̀kọ́ ẹ tún wá fẹ́ ṣe pàbàmàrí ẹlẹ́ẹ̀tọrọ owó ẹ̀kọ́ ní the financial support. Ẹ ti get here just financial as in gẹ́gẹ́ bí òwe àwọn Yorùbá ní ẹni tí wọ́n bá sùn tì báyìí ló máa jarun pálù. Èmi ṣe mọ̀ pé kí n jarun pálù yìí. Èmi lẹ́sùn tì àbí èmi lẹ́sùn tì lẹ́sìn fẹ́ jarun pálù mi. Ẹ pẹ̀lẹ́ adara fún yín Ọlọ́run kò dáwọ́lé yín. Ẹ̀ríṣẹ́ rí látẹ̀ẹ̀kan bẹ́ẹ̀ ṣe ń ọ̀ tẹ ẹ bá wò ó délẹ erike mo kí ẹnìkan bọdá àṣẹ sí mà. Mo rẹ èmi náà fẹ sún mọ wọn ni kò yé eyín àwọn náà wàá já mi tán pé wọn bè tán sẹǹdì sáwọn gan báǹkì ti yọ 20 naira ń bẹ pé kò sí nǹkan kan lẹ ṣùgbọ́n mo lè ràn yín lọ́wọ́. Dádì ẹ ṣe gan sa ẹ ṣe gan dádì ẹ ṣe gan adara fún mi. Dádì mo máa ń ròyìn gan gbòòrò pé bẹ́ẹ̀ ṣe wà ya fún ni lọ́wọ́ máa wò bẹ̀rù. Bẹ́ẹ̀ni èèyàn gidi ni mi ẹ ṣe gan dádì àlàmúlẹ̀ mi ẹ ṣe. Ẹ pẹ̀lẹ́ ṣe rí láti ẹ̀kan tẹ̀mí náà ti ń káàkiri omi tí mò ń mu rè. Ilé iná ń pè ní TUS water. TUS water. Bẹ́ẹ̀ni. Ẹ má bínú dádì ṣé omi tẹ gbé dání sómi àdúrà lélẹ̀ ni àbí omi tí máa kàn wọ́n sílẹ̀ tí nǹkan dẹ̀ máa kò yé yín àbí ṣé omi gbogbo kan ẹ̀là fún mi. Ìrọ̀mẹ́ àdúrà kọ́ mi èpè ni mo lọ fẹ́ wèrè ń ṣe yín mo lómi lẹ́kàn máa máa mú èmi mọ̀ mi wẹ́rẹ́wẹ́rẹ́ àtẹ̀kan ni sórí èmi rẹ̀ kọ́ mẹ́ẹ̀dọ́mi lè fún yín kẹ́ máa mú wẹ́rẹ́wẹ́rẹ́ pending the time
te fi ma ruwo te ma fi jeun TOS water lele she ri company ten wo yi won se you got you won to se orange juice ko ye yin eyan gba mo won si nikan ni bi o meji ni o e ba ndele mo e ba ndele yi ko ye yin so mo fe fun yin ni omi yen keyin na ma mu were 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 e ba e ri bele se kun mi ti jale rara e ma mu were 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 friend mi tabi ti be tin toro wo kiri yen daddy ama e mi ni pe omi temu dani o tun ni have dark number Who mean it? According to science, you understand? I'm going to share reproduction with me. So, all our enzyme, I think, continue to be. Oh, man, you know me. Yeah, to the fat, I little banyo. I get it. Cause most of, I want cholesterol. Come on, know me. We want emani lati differentiate. Emma break it into different disintegration. According to water. Edwina. In terms, inshallah, you phone me. Oh, when we pay. Omi eleyi le mi recommend fun yin ke ma mu nkan kan na la jo so daddy se pe nje wi la te kan ni mo so na ni mo in te bi so pe ere omi eleyi ke ma mu ti yes water ni o se fo kan tan o wa refreshing kan te ba mu eleyi o kan yan ba de ko da be ti se jeun yi e ma mu were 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 pantry dan te fi ma se kini te fi ma ri nkan je e pele ai ba mu eleyi ma jo mi la san le need e le need orange juice wona o tu wa te ba need you got wona o tu wa lati the same company daddy yes you got TOS orange juice From the same company. Ben, share your address. You know what you screen. Phone number. You know what you screen. Instagram and do. You know what you screen. Ebele, another phone. You don't go down with it. So, what about this? Can you come out? Daddy, I need to share me. Tell you, be put your. Am I worried 200? Put your 100 and I can't tell you. Your bread came moving and they loaded. Am I moving? Say, am I moving? Pending the time tomorrow. Ebele. US le mi na mu lati kan yibuta